ẹ kúkú jèrè àwọn ọmọ ẹ wò ayé tẹ̀sí ò jẹ báyìí irúdí ò jẹ ẹ. ó sì àkùn ìtẹ́lẹ̀ o ṣùgbọ́n téèyàn bá rí ibi tó da òun ó kún yẹn. ẹ̀jẹ̀. ti gbọ́ yín àmọ́ mo fẹ́ tọrọ nǹkan yọkan lọ́wọ́ yín mò ń gbọ́ wo ní ìgbọ́dọ̀ wá gbà mọ́. sórí àdìgbò tó kò níbi kankan tó inú ilé iná làjọ máa gbé. But I said I do not need a stranger in my house. Adigun is not a stranger. ọmọ rẹ ìwọ mo fẹ́. Mi ò rò pé gbádùn. Ẹ̀gbọ́n mo ṣọmọdọ lórúkọ mi ni. ṣé bí sí ọmọ ọ̀dọ̀ lọ́wọ́ ṣe lọ́dọ̀ ẹ̀gbọ́n mi. Ìgbà tí mo ti rí tẹ̀tí kọlà sọ́hùn mo sì mọ̀ pé kò lè sí gbádùn kankan náà lára yín bó ti lè kó kéré mu. Dídé jọ gbẹ́nu sọ́hùn ta ní jẹun tájà rẹ̀ jù. kí ló ṣe. ọ̀gá á ní ikú tájà ni. àìtí kò fún alẹ́ Ifá tí ń ṣe olóńgbò àwọn ìyá nìyẹn o. ẹ kí ló wá rí ṣe sí. àjàlá ta ń nà ẹ̀yin náà kọ́ nù. ìwé mi náà bímọ tèmi. omi ìpín ojú bá ẹgbẹ́ lórí bọ́ọ̀lù. Ọ̀rẹ́ mi ṣé tí mo wọlé báyìí ó gbé ẹyẹ dúdú dání báyìí mo já padà ni. nígbà tí wọ́n ní kí wọ́n kọ́ mi ìwé tí wọ́n sọ pé kí mi àti wọn jọ mọ́ ọ ẹ̀wọ̀n tí kì í ṣe pé fún ọmọ ọkọ mi kọ̀ púpọ̀ lórí mi tí mo kọ̀ọ̀kan. omi wò ọmọ èké ṣe ọ òsì kéwé. Kí ni mo fẹ́ ṣe nígbà tí mo ṣetán àti kọ̀ọ̀kan ó ṣe kí kú lé ọkọ mi ni. èmi ń tẹ́ fẹ́ fojú mi rí nu. eré kò lè dá ni. ẹ sì rí bí ṣe ń da báyìí. Ẹ ṣe kàn mí wá bẹ́ẹ̀ ni.